Eewèso ọmọọ̀rẹ́ mi tálàáfíà rò ní gẹ́gẹ́ bí mi náà ṣe wà níbí. Èrò rẹ̀ rè dẹ́ la ọkàn mi gàràgà. Rèjì kí n bẹ̀lẹ̀ dìnnà wẹ̀ láti kọ̀wé ránṣẹ́ sẹ́. Àdúrà rẹ̀ wà náà kàn mí sẹ́. Ohun rí mo pinnu láti kọ bí ẹni kọ̀wé. Mo gbàdúrà rẹ̀ ọ̀fọ̀ kó Olódùmarè kó gbóhùn rẹ̀ nọjọ́ pọ̀njù. Orúkọ Ọlọ́run Jákọ́bù kó dáàbò bò ẹ́. Kó rán ìrànlọ́wọ́ ńlá sẹ́ láti ibi mímọ́ rẹ̀ wá. Kó dẹ̀ tẹ̀ nẹ́yìn láti ṣe oníwà. Kó rántí dédé ẹbọ rẹ̀ rẹ̀. Kó dẹ̀ gbà ẹbọ sísun rẹ̀. Kó fu rẹ̀ gẹ́gẹ́ bí tinú rẹ̀. Kó dẹ̀ mú dédé ìmọ̀ rẹ̀ ṣẹ. Wọlé máa kọ orin ayọ̀ ìgbàlà rẹ̀ àti norúkọ Ọlọ́run Olódùmarè wọ́n máa fi ọ̀págun rẹ̀ dé ilẹ̀ ó dẹ̀ mú dédé ìmọ̀ rẹ̀ ṣẹ. Ojú ní tẹ̀ o kó dààmú ní bá ẹ. Bẹ́ẹ̀ni jẹ́ egungun kẹ́yìn ẹran ọmọ aláṣọ rẹ̀ ní padà wà kìsà Ọlọ́run kò tó rẹ̀ ọ̀nà ní dìmọ̀ ẹ. Dédé bó bá ṣe mí lù á máa dùn. Bẹ́ẹ̀ni mú bànújẹ́ o bẹ́ẹ̀ni mú pọ̀njú norúkọ Jésù àmín. Èmi rí tẹni tóòtọ́ Olúṣẹ́gun Ọmọládégbùwà. Èyí wà lẹ́ni ò sí nǹkan. Go on song and gbádùn ẹjọ́.